Àríkẹ́ ọlọ́dún òye, Àríkẹ́ ọlọ́dún òwà, àṣẹ iṣẹ́ mi ní Àríkẹ́ ọlọ́dún. Àríkẹ́ ní sọdún lónìí gbogbo ayé wá gbọ́. Zainab ọmọ Bọ́láńlé Àríkẹ́ ò ní fọdún èyí sáàṣe mọ́. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ bọ́dún bá ti dé. Aya Abdulateef mọ́tẹ́ láàrin gbogbo wa. Ìgbà rẹ̀ ti dùn yọ Ọlọ́run oníjọba ráyé nú. Màmá Aisha mọ́ sàmì àṣẹ. Màmá Kerimat tó kú ọdún. Màmá Abdulrahman kú ọdún. Màmá Muiza onírìhun gbọ́sọ̀nù bí ó ṣe bí ọmọ á sì wá kí ẹ fọ́rọ̀ àní kí ẹ fẹ́ kún. Àṣeṣà mọ́dún àjọ péjú ṣe tẹ̀mí ní lọ́lọ́lọ́wọ́n ọba. Lọ́lá síwájú ẹ̀dá ọba mọ́mọ́ tí ń jóṣẹ́ ńlá. Àṣeṣà mọ́dún ọdún ayọ̀ lọ́ máa ṣe. Àríkẹ́ ọlọ́dún òye, Àríkẹ́ ọlọ́dún òwà, ọ̀sọ̀dún èyí ó àṣọ̀pọ̀. Àríkẹ́ ọlọ́dún òye, Àríkẹ́ ọmọ ọlọ́dún mọ gbẹ́sẹ̀ rẹ kò nira. Oyin mọ̀tẹ̀ nínú kókó ògì. Elékùkù mọ̀tẹ̀ lálárèrè bẹ́jọ́ láti mọ̀tẹ̀ nínú àpà. Zainab Àríkẹ́ mọ̀tẹ̀ láàrin gbogbo. Àríkẹ́ jẹ́ wá pẹ̀lú àwọn bàbá rẹ̀ lọ. Ìbàdàn nílé gbogbo èèyàn jórè bẹ̀ kọ́ mọ́ ṣàfihàn. Ìbàdàn máa jòrò sùn ọmọ ajẹ̀gbìbì karahun fọ́rin mu. Ìlú Òjó, ìlú Bíkúnlé, ìlú Àjàyí, ìlú Ẹfúnṣetán ní wúrà Ìyálóde ìlú Ìbàdàn. Ìbàdàn bá ní sọ̀rọ̀ ìrẹ́ni lọ sójú ogun. Ìjà gbóró làrún gbogbo ọmọ Ìbàdàn. Ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyípo máa ṣèjìrẹ́ lomi àbùmúbuwẹ̀ nílé Olúyọ̀lé. Ẹ bá ń gbọ́mọ òkè láńtìlà. Ọmọ Aládéjọbí ìjòyè ààrẹ ọmọ Adédùn nísàn. Ìbàdàn oníbàdàn Ọlọ́run oníjó túmọ̀ yín lórí. Zainab Àríkẹ́ ọdún ayọ̀ lọ́ọ́ máa ṣe. Ọwádìí ìlú ìyá rẹ̀ tó bí ọlọ́mọ. Òṣogbo òròkì, ìlú àsálà. Aró ń bẹ lóṣogbo lóṣogbo ń wù ní. Ọ̀ṣun ń bẹ lóṣogbo lóṣogbo ń wù lóṣogbo ń wù ní. Òṣogbo ló wù mí mo débẹ̀ mo rè é dáró. Zainab ọmọ Bọ́lá Àríkẹ́ ọdún ayọ̀ lọ́ọ́ máa ṣe. Àrẹ̀sà jèjé ibẹ̀ nílé ìyá rẹ̀. Ibẹ̀ tún nílé ọkọ tó fẹ́ ọtí lé láyà. Àrẹ̀sà jèjé ojú tí ìlà lọ. Ọmọ wọlé òbúpo níyàmọ̀dé lára. Òdì mo ní ọmọ tẹwà lọ́pọ̀ mọ́ ọmọ abẹ́lé púpọ̀. Zainab Àríkẹ́ ọmọ ní ojogún ẹ̀wà lọ́dọ̀ rẹ̀. Ọmọ wọlé òbúpo níyàmọ̀dé lára. Ẹ̀yin lọmọ ọlọ́pẹ mẹ́rìndínlógún tí ń bẹ nígbò rẹ̀ sà. Afẹ́fẹ́ wó mẹ́sàn-án, òkè ìjè, ẹ̀fúùfùlẹ̀lẹ̀ wó méjì. Ọ̀karùn-ún márùn-ún yòókù ní fojoojúmọ́ sọba lóore. Ọ̀kan ìsẹ̀yìn tó dùn fọ́ba, ọ̀kan fọ́ba lépo tí fi jẹsí. Zainab Àríkẹ́ ọ̀kan fọ́ba lọ́wọ́ tí fi gbálẹ̀. Ọ̀kan fọ́ba lékù, ọ̀kan lékù rọ́gódó gbótà fi rọmọ ara rẹ̀ sàlẹ́kùn. Àríkẹ́ ò ti sọdún èyí àjọ péjú ṣe tẹ̀mí ìrẹsì. Àjọ péjú ṣe tẹ̀mí ní abẹ́lé pọ̀pọ̀n mi o. Abẹ́lé pọ̀pọ̀n mi o. Àyà àjèjì ni wọ́n máa kì o. Àríkẹ́ happy birthday to you o. Nírìhun gbèsònù bí ó ṣe bí ọmọ. Ó ti sọdún èyí àjọ péjú ṣe tẹ̀mí ní. Ikú onífilé rẹ̀ sóde. Àrùn nífilé rẹ̀ sọ̀dẹ̀dẹ̀. Gbangba ta onígbà lójú. Ó ní tètè kú mọ́rọ́jọ́ là lójú rẹ̀. Ọ̀yà ọ̀tá oníyàwó kú. Àṣeṣà mọ́dún ọdún ayọ̀ lọ́mọ.